ìmọ́tótó ń jẹ́ ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. What we are saying in essence is this our short video for today is to let our viewers at home, especially the children, we want them to know about why it is important to clean our environment. It is important for us to teach our children to look clean, to wear nice dress, to clean their dress, to take care of the food they eat. And that song talks about ìmọ́tótó, the cleanliness to the food, cleanliness of our environment. So we are picking one of those cleanliness by picking our environment. In this our environment, we are trying to pick dirt, things that we see that is not okay for us to live in the environment. When we see things like this, let us try to pick them. Let's try to make our environment to be clean. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa nílé kí àyíká wa kó ṣe dáadáa, ká tọ́jú àyíká wa, ká tọ́jú ẹ̀, káwọn ọmọ wa mọ̀ bọ́n ṣe ń tọ́jú àyíká, kí wọ́n ṣe ìtọ́jú ilé, ìtọ́jú ara, ìtọ́jú oúnjẹ. Gbogbo ìtọ́jú yìí ó ṣe pàtàkì. Nínú ẹ̀ ni orin yìí sì wáyé. Orin tí àwọn òbí wa láyé àtijọ́ tó máa ń kọ fún wa nígbà ìgbà èwe, ìgbà kékeré, òun lórin yìí jẹ́. Òun la tún kọ báyọ̀ rẹ̀. Ṣé ká tún kọrin náà? Ṣé ká tún kọrin náà báyìí? Ẹ jẹ́ ká kọrin náà bá ṣe ń a ó máa ṣa ìdọ̀tí tó wà láyìíká wa, a ó sì máa kọrin. Ẹ jẹ́ ká kọrin. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ bá rí bá ṣe ń ṣàlẹ̀ yìí, níṣe tí a bẹ̀rẹ̀, àti rí ìdọ̀tí yìí kó, a ó sì tún kó sí gbogbo àwọn ìdọ̀tí tí a bá ti rí ní àyíká wa. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa wípé ó dáa ká máa ṣa ìdọ̀tí àyíká wa. Nítorí náà la fi wá sí ilé ìwé pé ká ṣa ìdọ̀tí àyíká wa, ká jẹ́ kí àyíká wa kó jẹ́ kí àyíká kó mọ́ dáadáa, kó mọ́ tónítóní. Òun la bá wa ní èyí, òun la ní ká kọ́ àwọn ọmọ wa. Ẹ jẹ́ káwọn ọmọ wa nílé kí wọ́n kọrin náà. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa nílé tí ẹ bá ti fẹ́ jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ ilé, ẹ pe àwọn ọmọ wa, ẹ pè wọ́n kí wọ́n ṣiṣẹ́ ilé. Tí wọ́n bá ti fẹ́ ṣe é, ẹ ní kí wọ́n kọ orin yìí. Tí wọ́n bá ti kọrin yìí, inú wọn á dùn láti ṣe é. Tẹ́ bá ti fún wọn níṣẹ́ kékeré nílé, ẹ ní kí wọ́n máa kọrin sí orin ìmọ́tótó ilé, ìmọ́tótó ara. Orin yìí orin kékeré ni, ṣùgbọ́n ó ní ìtumọ̀ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìtumọ̀ ẹ̀ pọ̀ lọ́pọ̀lọpọ̀. Tẹ́ ẹ bá rí ẹ máa rí pé ibi tá a wà, ojú títì la wà, tí a kò jìnnà sí ibi ẹ̀gbẹ́ kiri tá a ti ń ṣa àwọn ibi ìdọ̀tí. Àyíká wa ní gbogbo bíbí, ó yẹ ká ṣà wọ́n, ó yẹ ká tọ́jú wọn dáadáa. So ìmọ́tótó tá à ń sọ nípa yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ ká ká àwọn ọmọ wa nílé. Orin yìí orin kékeré ni, ṣùgbọ́n orin tó lè ṣàǹfààní fún àwọn ọmọ wa gidigidi. Tí wọ́n bá kọ́, kí wọ́n mọ̀, ẹ jẹ́ ká sọ ìtumọ̀ orin náà fún wọn kí wọ́n mọ̀ ọ́. A ó máa kọrin yìí lẹ́ẹ̀kan sí. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Yorùbá tiwa ni, tiwa ni, tiwa ni. Yorùbá tiwa ni, ẹ jẹ́ ká jọ kọ́. Yorùbá tiwa ni, tiwa ni, tiwa ni. Yorùbá tiwa ni, ẹ jẹ́ ká
gbàgbé ká.